Alámáyọ̀ TV ẹ pè é kí n gbọ́. Alámáyọ̀ TV. Ìkànnì alálùbáríkà lórí ẹ̀rọ àṣìkáyé, ìkànnì tí wọ́n fi ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Alámáyọ̀ TV, ìkànnì tó ta gbangba yíká níta gbangba yíká oko lórí ẹ̀rọ ayélujára. Wọ́n lo àsìkò yìí láti máa dúpẹ́ lọ gbogbo ẹ̀yin ẹni bí ẹni èèyàn bí èèyàn tẹ́ dúró tì wá fọ́dún tó kọjá lọ́dún 2026 tá a wà yìí. A fi ń dá yín lójú pé a ò ní ba ojú yín jẹ́. Ọ̀kan òjọ̀kan àṣà, orin, ewì, ìtẹ̀ ìṣẹ̀dálẹ̀ pátálẹ̀ ó máa wò lórí ìkànnì kágbáṣà lárugẹ, oríkì, ewì, ìjálá, orin ọdẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ tiwa ní níkànnì Alámáyọ̀ TV kẹ́ ẹ máa bá wa pín lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n kó lè kárí ilé kó kárí oko. Alámáyọ̀ TV ló ní amọ̀rírì yín, àdúpẹ́ lọ́wọ́ yín. Mo jáwé ìyá mo ti dárò àsùkọ, mo já dundun tán mo dárò àsùlẹ̀lẹ̀, òde ọ̀gẹ́ mo dé ẹ̀yà fẹ́ràn sọ́ọ̀gì ẹ̀wòrán máa kọrin, òde ọ̀gẹ́ Alámáyọ̀ ọ̀hún lèmi jẹ́ mo tún ti gbẹ́jọ́ dé, ṣé iṣẹ́ mi lórí owó mi létè, bíbí làbẹ́yìn mi gan bíbí làbí sọ̀sọ̀ mọ́ òdì. Àbí mi máròyé mi kèésù mi kéré mi bí n bá ṣe rẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Yorùbá ni mí, torí Yorùbá ni mí, Yorùbá ni bàbá mi tó bí mi lọ́mọ. Mo gbọ́ lóde mo mọ̀ dáńtọ́ mo gbó lẹ́nu gẹ́gẹ́ bí ẹ̀yà jata. Òde ọ̀gẹ́ ti mọ̀ pé abala méjì lètò yìí pín sí. Abala àkọ́kọ́ la ti ń sọ nípa oríkì orílẹ̀ àwọn bàbá wa. Abala kejì láti sọ nípa talẹ̀ mi. Lábala oríkì orílẹ̀ lónìí, gbogbo ẹ̀yin èjìrẹ́ òyìnlá kí ilé yín là ń rè o. Ẹ̀yin ẹ̀dùn jọ bí ẹ̀dùn agbárí igi rétérété ọ̀kan ni mo tọrọ èjì wọlé tọ̀ mí bóore pọ̀ orí adì ìfà. Sọ́sọ́ lórí ìgbàgo, tiẹ̀mí lórí ìyeyè, ògbórí ìyeyè ó ṣe bí ọba. A tètè jí onílẹ̀ gbalẹ̀, ẹ̀dùn jí ẹ̀dùn gbárí igi ọmọ rétérété, wíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀, ọ̀kan ń bá bí ìjì wọlé tọ̀ mí, oré pọ̀ orí òní lárí mọ́, torí mo ní ń ó kéwu mo kéwu, mo ní ń ó gbàwẹ̀, èmi kéwu ẹnu mi bó. Mo ṣàlùwàlá gbogbo ẹsẹ̀ mi ṣe jẹpẹrẹ nítorí ẹ̀dùn jọ bí èjì rẹ̀ bí ó nìkan ni, èjì rẹ̀ oré pọ̀ orí òní lárí mọ́. Bú mi kí n bá relé, kì mí kí n padà lẹ́yìn rẹ̀, ò fẹsẹ̀ méjèèjì ìsomi rúkúrúkú ara ta ọ̀bọ̀, ò fẹsẹ̀ méjèèjì ìsomi rúkúrúkú, ó fẹsẹ̀ méjèèjì ìbẹ́lí alákìsà kóró sálákìsà dónígbà sọ. Ẹ̀dùn jọ bí èjì rẹ̀ oré pọ̀ orí adì ìfà, òṣónú wọn èébèjì rẹ̀ onínú rẹ̀ níbi ẹ̀dùn, fàmí nírù ń ò fojú ṣeré. Ẹ̀dùn jọ bí ojú mi wú yìí ó sì jẹ̀dùn lọ, ẹ̀dùn jọ bí èjì rẹ̀ oré pọ̀ orí òní lárí mọ́. Ẹ̀dùn jọ bí ó sì mọ̀ pé èjì rẹ̀ o. Ẹ̀dùn jọ bí tí sọ bàbá dolówó, èjì rẹ̀ ní sọyádọ̀ lọ́rọ̀ o. Èmi kí n owó yẹn ẹ̀dùn jọ bí ẹ̀yin náà lẹ́wùrà yín, gbàbílà ọmọ owó o. Ẹni bèjì rẹ̀ ní lówó ní kọ́lé ní bímọ, ẹ̀dùn jọ bí èjì rẹ̀ oré pọ̀ orí adì ìfà.